Yemika, AJ on the bed. Ojú ọjọ́ ibi arẹwà láwùjọ, lẹ́bí ikú ìṣẹ́sílẹ̀ dára wára. Àjọkẹ́ Adé Àbísọ́lá, happy birthday to you olóríire. Àbísọ́lá Àjọkẹ́ arẹwà láwùjọ ara wa tí kò bèrè òkè ṣálọ́pẹ́ Àjọkẹ́ tí ó rẹwà lọ ṣe kẹ́. Àjọkẹ́ Àbísọ́lá bọ̀ lọ́jọ́ ìbí òní ó mọ̀ pé polówó ẹrú borí wọ̀ fọ́ kò dúró ọjọ́ ìbílẹ̀ ìdí aláyé rẹ̀. Bóyá ẹ bá mi pè kó gbọ́ Àbísọ́lá olóríire ọlọ́jọ́ ìbí òní Àbísọ́lá Àjọkẹ́ ẹni tí àjọ ń kẹ́ wájọ máa kẹ́ torí pé ó rẹwà ìtò bẹ́ẹ̀ dé Àbísọ́lá ọ̀rẹ́ Àjọkẹ́ ló ké sí mi tó ní bá kí Àjọkẹ́ pé ó ti lé lọ́dún sí ó ní tó bẹ́ẹ̀ dé mo fẹ́ fún wa kó bá mo délé ìṣàṣàbí Àbísọ́lá Àjọkẹ́ àbíkọ́dé Àjọkẹ́ Èkìtì nílé rẹ̀ Èkìtì nílé olókè méjì takọ́tabo Èkìtì nílé gèlè kéèkì mọ́tò láyé mi Èkìtì nílé nítorí ìjọba wòròwòrò Èkìtì nílé olórí tẹ́wẹ̀rẹ̀ dáwọ́ gbọ̀gbọ̀rọ̀ Èkìtì nílé oníyànà mo bá ké sí Èkìtì nílé olùdó rẹ̀ lẹ́yìn ọgbà Èkìtì nílé alágbègbè ají lóbìnrin Èkìtì nílé ọmọ lọ́jọ́ ìbí òní Èkìtì nílé ọmọ àbọ̀dún eléyìí ṣáà.